tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ẹ kú dédé àsìkò yìí ẹ káalẹ́ káàárọ̀ ẹ káàsán gẹ́gẹ́ bí àkókò àti wákàtí tá a bá bá yín ẹ tún kún àbọ̀ sí oṣù titun tí í ṣe oṣù kẹta nínú ọdún 2026 a gbàdúrà pé ọ̀pọ̀ ẹ̀ láṣẹ láyé ẹ káàbọ̀ sórí ìkànnì wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe ń wojú ìwòran yín ẹ ti mọ̀ pé bàbá wa tí a ti ń wò lójú ìwòran yìí ọdún ni wọn kì í ṣe àìmọ̀ fún olóko gbogbo wa à ń sọ̀rọ̀ nípa bàbá wa bàbá aládùúrà ìtàrọ̀ǹbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́ bàbá tún ti kalẹ̀ sórí ètò lónìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ wípé tó nínú oṣù tá a wà yìí òun ni ọjọ́ ìbí bàbá tí í ṣe tó bá di on the 17 ọjọ́ kẹtàdínlógún oṣù tá a wà yìí ni bàbá máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn fún díẹ̀ yìí ẹ farabalẹ̀ ẹ gbọ́ bàbá kí wọ́n fi owó orí kí wọ́n fi gbàdúrà ọ̀pọ̀ ọ̀rọ̀ ló wà ńlẹ̀ ọ̀pọ̀ àsọtẹ́lẹ̀ lórí ohun tí Ọlọ́run sọ fún wọn wípé sọ fún gbogbo àgbáyé kí wọ́n gbọ́ ni bàbá ló wà ńlẹ̀ fún bàbá bíi bàbá Ìṣúà ẹ wá farabalẹ̀ ẹ gbọ́ wọn kẹ́ ẹ sì rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kẹ́ ẹ máa pè bí mo ṣe ń sọ wípé ẹ béèrè lórí ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ tàbí kí wọ́n bá yín fàdúrà ṣọ́nà èmi ẹ sì ti máa sọ pé gbogbo ohun tó bá wí fún yín bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun ni kẹ́ ẹ ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ́ ń wò yìí ẹ máa pe bàbá lórí ohunkóhun tó bá rú yín lójú tàbí ìtọ́ni àbí àdúrà ó sì dá mi lójú pé Ọlọ́run Másunkúnmọ́ yóò nu omijé ojú ẹ gbogbo èèyàn nù ẹ má jẹ́ ń gbà yín lásìkò torí omi pọ̀ lámù lónìí àwọn àsọtẹ́lẹ̀ tí oṣù yìí ní bàbá sọ fún wa ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè Yorùbá àti káàkiri àgbáyé kí lọ́lọ́run ní sọ fún oṣù tuntun tá a wà yìí gbogbo ẹ̀ láàgbọ́ lẹ́tẹnu bàbá wa ẹ má jẹ́ ń gbà yín lásìkò mọ́ ẹ jẹ́ ń lọ tààrà sọ́dọ̀ bàbá wa bàbá aládùúrà bàbá Másunkúnmọ́ bàbá mà kú dédé àsìkò yìí o. ẹ mà ṣé mo kí yín o lónílé lálejò ẹ kú ọjọ́ méjì mẹ́ta o adẹ́kú àwẹ̀ Ramadan bẹ́ẹ̀ni àkó àwẹ̀ lẹ́ǹtì o méjèèjì olíbejì Ọlọ́run ṣe o bẹ́ẹ̀ni adẹ́tù wà lára o àmín oṣù ọjọ́ ìbí mi náà rẹ̀ wọ́n àtù wà lára o àmín aráàánú gbà o àmín ìdúkò rẹ̀ ní tìyín o àmín gbogbo ẹ̀yin ìwà nínú ìrora Ọlọ́run á fún yín lálàáfíà o àmín ẹ̀yin ẹ̀mọ́ ẹ̀mẹ̀sẹ̀ kẹ́ wà lẹ́wọ̀n Ọlọ́run á tú yín sílẹ̀ o àmín o Ọlọ́run á gbà wá lọ́wọ́ ogun Boko Haram o àmín a ní gbógun fẹ́ sí máa ń lọ o àmín ẹ ṣé mo dúpẹ́ o. tó àmín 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 tí gbogbo ènìyàn máa ṣe torí àmín ni àṣẹ àdúà bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ẹni kò dẹ̀ ṣàmì kó tí ọba ṣàmì kó ṣàṣẹ. nǹkan àbí wọ́n ní bẹ́ẹ̀ bá lè ṣàmì kẹ́ ẹ ṣe àṣẹ gẹ́gẹ́ bí àṣàlẹ̀ tiwa àṣàlẹ̀ tiwa ní àyín ẹ ṣé àdúpẹ́ mo tún kí yín ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin olólùfẹ́ bàbá a ti wà nínú oṣù kẹta báyìí nínú ọdún yìí díẹ̀díẹ̀ àkàsọ̀ oṣù kẹta la tún ti gbẹ́sẹ̀ lé báyìí ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí ẹ dákun kí ni àwọn nǹkan tó wà gẹ́gẹ́ bí ìhun tí Ọlọ́run ní fún oṣù tá a wà yìí pàápàá fún gbogbo ènìyàn. ṣé ẹ róṣù yà wá yìí oṣù lọ́balọ́ba lólóyè oṣù kẹta ọdún oṣù àwọn olórí ìgbà tí báwọn olórí èèyàn pàtàkì gbogbo ẹ̀yin wà ní oṣù ìkọwájú oṣù kẹta rẹ wà Ọlọ́run máa ta yín lọ́rẹ àmín ẹ̀ẹ́dẹ̀ ní kábàámọ̀ ohun gbogbo tẹ́ ń fẹ́ Ọlọ́run máa ṣe ṣùgbọ́n ṣé máa ní sùúrù o ẹni tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run kò ní kánjú o bó ṣe Ọlọ́run ní o bó dẹ̀ tún ṣe Ọlọ́run náà ni ó máa jẹ́ orúkọ rẹ̀ kò ní yípa ìdẹ̀sẹ̀ ká bá ń tanra wàjà pé nìkan sí lọ́hùn ẹsẹ̀ ní sí lọ́hùn ṣó kòrò dá ìyá ń bá ro àbí
àbí ṣé òde raṣọ lẹ̀ yà ń bá wọn bàbá ń bá fọ̀. àbí ṣé àṣà ń bá lẹ̀ ń bá fọ̀ ẹ̀yàn ẹ má pẹ́ ń sìn lọ́run mọ́ ọlọ́run rè ń sìn wá o. tó àwa kọ́ là ń sìn lọ́wọ́ ọlọ́run ló ń sìn wá. ṣé báwọn rè ń sọ lórúkọ ìyá fẹ́. ok kò yé mi. àwa rè ń sọ lórúkọ dọ́dọ̀ Mósè ohun ọlọ́run Mósè. ìbòdọ́dọ̀ David ẹnì bọ́ ọkàn. ìbòdọ́dọ̀ Joshua ohun lọ́lọ́run. ọ̀dọ̀ Mósè ikọ́ máa pòun ní Jehovah. èdúró sójú kan ngbòya ikọ́ máa pòun lémi ni. ẹlẹ́dẹ̀ máa kọ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. níbi sáà ti rí ká máa bá a sọ̀rọ̀. iná wà lè sí la jóná kó padà wá pé iná wà lọ́rùn. àbí ta ló ti dọ́run. èsì àyànrún bọ̀ kò wá sọ. tó dọ́run bọ̀ torí bọ́ọ̀hún ṣe dáa tó. ẹnẹ báyìí kò ṣe dáadáa lẹ́nu kó bá dọ̀la wọ́n máa bú wa. ọlọ́run rẹ̀ wà títí láyé. ọlọ́run ló wà títí láyé. èyí kó padà kẹ olóòtú. bàbá. Ajíbọ́lá kàbí òun. adẹ̀sẹ̀ gbọ̀ndọ̀ ló wá sàbúrò tó lọ sí. bó ṣiṣẹ́ kò ní lójútùú. ṣe pé kò sọ lọ́hùn. ẹni kan bá mi sọ̀rọ̀ díje táyé kọ́ lọ́hùn kò bàbá òun wá ṣé òun àpárá òun. ọlọ́run náà bá wáṣẹ́. ẹni kó bá jẹ́ pé èèyàn ló kan tètè lápára rẹ o. àbí báwo ni. mo bá kú lọ́jọ́ ò bá pé wà tún lọ àkúrò rẹ̀ ìlú Ìbàdàn. àgbàlú Kàfàǹṣà lọ. àbí kọ́ lọ bọ̀nú tí wọ́n wá tuntun parẹ́ kan. wàhálà tó wá lọ kó sọ́wọ́ àwọn Boko Haram. ìsinmi láì àwọn Boko Haram tìrẹ báyìí. wọ́n á tún pa ni. kò jẹ́ ní sùúrù kó má para ẹ. Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ rẹ̀. àárọ̀ sátidé rọ̀ǹzọ́ mi ń gbódà rẹ̀ lórí kí n máa bá wọn dúpẹ́ wọ́n ti fún un lẹ́tà. ní kó bá ti para rẹ̀ níjẹta ń kọ́. wọ́n mú lẹ́tà fáwọn òbí ẹ̀ náà. lẹ́sí máa lò. labour loss. ọ̀rẹ́ ló máa kí hàn níwà tún wò lẹ́tà yẹn bá mú wa ṣó máa sunkún ẹ̀ẹ́dẹ̀sẹ̀ ní máa bẹ̀ ẹ́. kò sí wọn. ẹ̀ẹ́sẹ̀ ní máa bẹ̀ ẹ́. ó máa sọ ṣẹ́ẹ́rọ ẹ̀yin retí òmìnira ẹ má jẹ́ kí retí yín ṣáàkì o. tọ́. ajá má jẹ̀bi Ọlọ́run o. ajá má jẹ̀bi Ọlọ́run. àìsí yóò bá kó ìdórúkọ yà máa gbé tá máa jẹ. mo ti sọ lóto só gbàgbé náà. ẹ ti sọ rí pé kó o sì ló kọkàn tí ó jẹ. ní kì í ṣe Yorùbá nation kì í ṣe Oòduà. orúkọ yà máa jẹ́ sí wà lọ́wọ́ Ọlọ́run àtàwọn òun lẹ̀ àwọn ìnílẹ̀. àwọn tó nílẹ̀. bá mo rí wíwẹ̀. tọ́ àwọn bàbá wa ti ń bẹ lọ́run. kábọ̀ forúkọ wọn. ọjọ́ máa gbé kinní kalẹ̀ kó máa dárúkọ gbaragada. ọjọ́ bá dárúkọ kàn bá gẹ́ẹ̀tì orúkọ kẹta ń ra bọ́. ṣe wo orúkọ kan wà rí ní Yorùbá Olúwa sọ mi rè mò ń sọ. mo dẹ̀ ti sọ ẹ̀ tipẹ́tipẹ́. ẹ sọ bẹ́ẹ̀. mi orúkọ yà máa jẹ́ pé èdè. ó sì wà lọ́wọ́ kábíyèsí. ajá máa jẹ̀bi àwọn ìtẹ́lẹ̀ Ìdó. àwọn ọ̀rọ̀ sì tọ́jú rẹ̀. mo dẹ̀ fọkàn mú fi ọ Yorùbá Olúwa pé kí n wá fi yín lọ́kàn balẹ̀. ẹ̀yin ọmọ Yorùbá ẹ má kánjú tolú ọ̀rọ̀ kéèyàn bá tọ́ kánjú tolú ọ̀rọ̀ igbá rẹ̀ kò tó ṣe bẹ́ẹ̀. torí kéékèèké báyìí wíníwíní báyìí ròdó ṣé jẹ́kẹ́jẹ́ ká ní sùúrù pẹ̀sẹ̀ kó lè bá wa. àwọn kan ń dá kan sí wa náà yìí jìjàkadù tí wọ́n ń ṣẹlẹ̀ tí wọ́n ń ṣèta. Ọlọ́run máa fojú wọn hàn láìpẹ́. tí wọ́n ń jà fún òmìnira yìí náà. bá rẹ mo wí ẹ o. pé àwọn kan ń dá nínú rẹ̀ sí. bẹ́ẹ̀ pé ká ẹ gbọ́rọ̀ mi gbọ́ o.
kò sí wàhálà. méjèèjì pé kẹ́ má gbàgbọ́ o Hmm. mo ọlọ́run bá wí èmi bàbá má sọ fún èèyàn gbàgbọ́ ọlọ́run rántí Hmm. ẹ ṣe pé mo wá búyàn bẹ́ẹ̀ni mẹ́bàjà wá mẹ́làgbára ajá o àbí. mo ọlọ́run bá sọ mí Hmm. àwọn lòmíì máa ní mẹ́rìnà dáadáa mo hàn pé mo gbà o àbí. àwọn kan pé wọ́n ọ̀rọ̀ rẹ̀ ń tù wọ́n nù mà ní mo ẹ̀dùn ẹ̀ ṣe o Hmm. ẹ̀ ṣe o ṣe rí mò ń wàásù wọn ẹ̀yin ń jà fún òmìnira ẹ má jẹ́ kó rẹ̀ yín tọ́. ẹ má jẹ́ kó rẹ̀ yín ẹ kó wọn pìtàn máa pìtàn yẹn bá rí tó. ìgbà yìí tó ìpè kó bá dé àìpé á lọ Hmm. ìgbà téyìí bá tó bá dé àìtó yóò. àìtó á lọ kẹ tọ́. àwọn kan pé wọn kàn ti máa ṣe ọba olúwo mi kàn fọba olúwo lẹ kẹ bá wọnú bíbélì dáadáa ẹ máa rí irú ọba tirẹ̀ kẹ Hmm. ọba Ágárì Hmm. ẹ̀rí irú ọba tí èyí kan máa kó Fúlàní bọ̀ ẹ mọ̀ pé tirẹ̀ ti wà ó ti yàgbá akin ṣe ń gbọ́ mi à ń gbọ́. bẹ́ẹ̀ ni bàbá. ẹ fọkàn balẹ̀ Hmm. ẹ fọkàn yín balẹ̀ iṣẹ́ yín kò ní já sásán ìlàkàkà yín ò ní já sófo àmín. Hmm. iṣẹ́ mo olóòtú bàbá. ẹ máa ń gbàgbé ọ̀rọ̀ mi ó dẹ̀ máa ń dùn mí èwo tó ni. mi kí orílẹ̀-èdè Yorùbá bá máa gbòmìnira Hmm. mo òjijì rò máa bọ́ sí ẹ sọ bẹ́ẹ̀ àti ìgbàgbé. mi ò bá mi ìjó òdìjẹsọ Hmm. Ọlọ́run ṣé gbogbo ẹ̀rílẹ̀ wà nọ́gbà ẹ̀wọ̀n Mhm. àbó ògbà bẹ́ẹ̀ mọ́gbà. ilé yín ní géètì irin Hmm. wíńdò yín ní géètì irin Hmm. ẹ sọ bẹ́ẹ̀. ọ̀rí ọba mi àfẹ́ sájáde gba ojú fèrèsé kò bá gbà á Hmm. kí kò bá ní wọn máa fi para ìṣó máa ṣẹrí mọ́gìrì dẹ̀hùn ẹ̀mẹ̀ á kú sínú ilé ẹ̀ náà. ẹni tó máa kú kò sí wàhálà. àwọn aláìgbàgbọ́ Hmm. mẹ́wàá búyàn o búyàn. ọgbọ́n ìbá fẹ́ kó yí padà Hmm. kó wọ́ òmìnira lẹ̀ bàbá rẹ̀ Mhm. kàn máa tójú ẹ̀ yan ìran rẹ̀ mẹ́bọ́ Hmm. olóòtú bàbá. bẹ́ẹ̀ jà Hmm. Ọlọ́run kó máa gbalẹ̀ Yorùbá kúrò lóko ẹrú tọ́. bẹ́ẹ̀ ọjà ṣó máa gbé nìkan dìde kẹ Hmm. Hmm. ó máa gbé èèyàn dìde tọ́. ẹni ó bá dẹ̀ gbé dìde Hmm. ẹni kò bá tẹ̀lé lẹ́yìn máa jẹ̀bi lọ bá tàn. Hmm. ìkìlọ̀ náà pé kí wọ́n á ṣe lénìí o Hmm. orí kó bá yé dẹ̀ mo tún lọ orí òkè o bẹ́ẹ̀ni. ayé wa kò ní dojú rú o àmín àmín. àwa náà kò ní dojú ayé wa rú àmín o Jésù. àmín Jésù. ẹ rí ọ̀rọ̀ Sunday Hmm. Adéyẹmọ bẹ́ẹ̀ni. Mósè ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ni. a ti dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Tinubu olódòdẹ bẹ́ẹ̀ni. olùkọ́sẹ̀ ẹ̀sẹ̀ ní ṣoore Hmm. tí kò ní dí o bẹ́ẹ̀ni. torí Ṣùgbọ́n- ẹ̀san la ṣe ṣoore. ẹ̀tọ́ ìtọ́lá ẹ̀sán la ṣe ń ṣoore o bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. oore kì í gbé mo ṣoore kò gbèmí ó lọ́wọ́ kàǹkà nínú wa o. bẹ́ẹ̀ni. ẹ kìlọ̀ ṣé Sunday Igboho máa gbọ́ ṣá a gbọ́ yín bàbá. a ẹ gbọ́ yín. kìlọ̀ Sunday Igboho kó má tẹ̀lé olóṣèlú kiri o tọ́. orúkọ rere ó máa ń pẹ́ kéèyàn lórúkọ rere o Igboho o Hmm. ṣùgbọ́n ṣẹ́jú kan ló ń bàjẹ́ o tọ́. kó má yẹ kán aráàwòrán pẹ̀lú ṣùgbọ́n kó má fi ibi san fún Bọ́lá Tinubu o tó n bá gbọ́ yín dáadáa kọ́ má tẹ̀lé olóṣèlú báre mo Ọlọ́run wí mí o àmọ́ kọ́ má fi ibi san fún Bọ́lá Tinubu. bá wa o àràwo ni kọ́ wá dá tó olóṣèlú ní Tinubu. ààrẹ ẹni lọ́ṣàyà gbangba pé òun lọ dúró olóṣèlú kan níròkó ẹ̀yẹ ń gbé o Hmm, hmm. inú ló kó ẹyẹ ń gbé. níròkó ẹ̀yẹ ń gbé o tọ́. ẹni wá wọn ó máa fi ṣèlú kí kò rí Hmm, ìlàfẹ̀wé kókò ṣèlú hmm. ṣó mọ̀ pé wọn gbọ́dọ̀ fi gọmugọmu lù ọwọ́ lásán ò lè lù. àìsó ẹni tó dẹ̀ máa lù ẹni máa lù ọba àkójó ṣó máa fẹ́ sọ gbé o tọ́ bẹ́ẹ̀ni.
Sunday ṣe pẹ̀lẹ́ o wọ́n sì ń ṣọ́ ẹ o inú àwọn Fúlàní kò dùn sí ẹ o. Àwọn Yorùbá ẹgbẹ́ nǹkan. ọmọ Yorùbá Fúlàní inú wọn kò dùn sí ẹ o. ṣọ́ra lẹ́yìn olóṣèlú o. Ọlọ́run á jẹ́ kó gbọ́ kó bá dẹ̀ gbọ́ Ọlọ́run á jẹ́ kó gbà o. Àmín. Bíbélì Àìsáyà orí 3 ẹsẹ̀ 12 ṣé à ń pe mẹ́rin sọ̀rọ̀. Ìhà ènìyàn mi àwọn ìyẹ́ ẹ̀sìn kan mọ́ tí mo ẹ ṣìnà Ọlọ́run kò ní jẹ́ kán mú ọ̀nì mú gbòó ṣìnà o. Àmín. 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 Ṣé kí n bá sọ̀rọ̀ Bọ́lá Tinubu? Ẹ bá a sọ. Ọmọ olódòdẹ. Ó ń gbọ̀n. Rọra ṣe orin olórin kan wà o. Rọra ṣe Bọ́lá Tinubu rọra ṣe ẹni orin kan kò ṣọ́ra. Ẹni bá kó rọra ṣe. Ẹni ó bá kàn kò ṣọ́ra o. Bọ́lá Tinubu ṣọ́ra o. Rántí ẹ̀ Bọ́lá Ìgè o. Bọ́lá Ìgè. Ok. Rántí ká sì máa wo. MK Abíọ́lá. MK Abíọ́lá o. Tọ́. Ọkọ Kúdí ọkọ Símbí o. Bẹ́ẹ̀ni. Rántí Fúnṣọ́ William o. Gómìnà Èkó. Gómìnà tó ìfẹ́ ṣe gómìnà. Ọlọ́run ti gbé ẹ̀ síbẹ̀ Bọ́lá Tinubu. Ṣọ́ra pẹ̀lú èèyàn mi o. Bẹ́ẹ̀ni. Ṣọ́ra kó bá ń jẹun kó ṣọ́ra o. Iṣọ́ ń fi kú dọ́dẹ rẹ̀ lọ́tún lósì níwájú lẹ́yìn o. Olódùmarè àwọn ọ̀nlẹ̀ rẹ̀ kó ẹ yọ o. Torí iṣẹ́ ìrànràn ẹ ò tí ì ṣe o. Má kọ̀ láti ṣe o. Kọ́ọ̀dún mẹ́jọ bá pé kó bá padà wọlé kọ́ọ̀dún mẹ́jọ bá pé. Oko ẹrú Yorùbá máa padà ṣáájú tàṣẹ̀yìnwá o. Mo ṣe sọ díje lórí ẹ o. Wípé oko ẹrú la padà sí. Ààrẹ lẹ́sẹ̀ rẹ̀ máa gba kẹ́ńbó lọ́wọ́ mú. Ó parí. Ó parí. Ààrẹ òun ká sì máa wò létí tí kọ́wọ́ rẹ̀ kò bá. Ọbásanjọ́ wà láyé. Ó lé ààrẹ ó dá ààrẹ ọwọ́ rẹ̀ kò bá ti tún ṣe. Bẹ́ẹ̀ni. Ọ̀nà Abẹ́òkúta kò ṣe é gbà. Ọ̀nà Ìjẹ̀bú rèé kí ló ṣubú tẹ̀wọ̀n. Ṣé ẹni kò lè tún lé rẹ̀ ṣe rè máa torílẹ̀-èdè ṣe. Ìkún ọ̀ràn tì ní. Ọ̀nà Ẹ̀gbádò kò ṣe é gbà. Àwọn èèyàn àwọn máa jó tẹ̀lé nítorí ebi ń paráàlú. Bọ́lá Tinubu Olúwarán mi sí ẹ kó o bá gbọ́ o. A gbọ́. Kó o gbà pín orílẹ̀-èdè lásìkò rẹ o. Kó o bá fọ ọ̀rọ̀ rí kú o. Tọ́ òun náà ń gbọ́. Kí ó wà dẹ́ gbọ́ ọ̀ràn mi mẹ́kù mọ́ Sunday Igboho mẹ́rìírí mẹ́wàá kí n mọ̀ mẹ́rì Bọ́lá Tinubu ọmọ Tinubu rí ọmọ olódòdẹ mẹ́rì Ọbásanjọ́ rí mẹ́wàá wọn níbi mo wà gan mẹ́wàá ràn lọ́wọ́ olóṣèlú ìrànlọ́wọ́ Ọlọ́run rẹ̀ àràárọ̀ ni mo ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ràn mí lọ́wọ́ àwọn èèyàn fún mi mo tún fún àwọn èèyàn ládùúgbò mi l'Abẹ́òkúta mo ti pín ráìsì àwọn mùsùlùmí mo ṣe bí bóyá àwọn ní gbà mo ti pín ráìsì fáwọn onígbàgbọ́ yìí ń gbà àwẹ̀ mọ́ṣáláṣí wà mọ́ṣáláṣí gbogbo ìlúwájú ilé mi ló wà bẹ́ẹ̀ni ń bọ́ ṣe kókó ń gbà sọ̀kalẹ̀ àtàkàrà iṣẹ́ bàbá Jọ́sẹ̀ dé wá rẹpẹtẹ mo mọ̀gì sí bẹ́ẹ̀ni ẹni bá ti dọ́rùn rí kó àárí mo ṣe kò tẹ̀hún lọ́rùn kó níṣó. àbọ̀ ni wọ́n fi sídìí ìkọ̀wé ìjìyà. sọ́nra akọ̀wé lọ́dọ̀ Ọlọ́run. akọ̀wé ìjìyà lọ́dọ̀ Ọlọ́run. kò kátikàti kúrò ń bẹ́ o. tó ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa bàbá Aládùúrà Ìtàróbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Máṣokúnmọ́. Bàbá ló ti ń ṣe àwọn ìkìlọ̀ àtàwọn àsọtẹ́lẹ̀ ohun tí Ọlọ́run ní
fún oṣù tí a wà yìí. Wọ́n ti ṣe kìlọ̀ fún àwọn èèyàn bíi olóyè Sunday Adéyẹmọ, Bọ́lá Ahmed Tinubu àti pàápàá àwọn ọmọ Yorùbá lápapọ̀ túbọ̀ máa tẹ̀síwájú pẹ̀lú wọn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọmọ níkẹ́ pé lórí ohun tó bá rò yín lójú, ẹ bá wa share program yẹn, ẹ comment, ẹ like, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀. A sì ń tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀ àwọn gbajúmọ̀ olóṣèlú ń rè máa kọjá lọ. Àwọn olóṣèlú. Ààrẹ ẹ̀kọ́ lẹ́ẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi tí. Ṣé wọ́n máa dúra wọn pa ni àbí? Mẹ́mọ̀ máa pa wọ́n. Ẹ̀wọ̀n lolómi máa kú sí. Ọ lọ wò ó wà nìyẹn ní bá lọ. Ìyẹn mú ń bẹ̀ Bọ́lá Tinubu ọmọ olódòdẹ kó lọ́tàn gbẹ́ ẹ̀wọ̀n ṣe o. Ok. Torí lóṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án èrò olówó àpọ̀ lẹ́wọ̀n o. Olóòtú ẹ̀gbọ́n mi mọ́. Mo wà pẹ̀lú yín bàbá. Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi tí. Àwọn olówó ọ̀pọ̀lọpọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n. Ààrẹ wọn wà lẹ́wọ̀n o. Ẹ̀wọ̀n lọ ṣe fàájì ni. Gbogbo ẹ̀yìn sá lọ sí APC. Àbíkẹ́ ti wí. Àpẹ́ máa tó mú wọn o. Páńpẹ́. Bọ́lá Tinubu bá wọlé lẹ́ẹ̀kejì. Gúdúgbẹ àjábọ̀ o. Lálàálú o. Kò sí wàhálà. Kẹ́rara ṣe o. Àwọn náà ń gbọ́ yín. Gbogbo ẹ̀yin gómìnà. Ẹ má jẹ́ kébi paráàlú yín, ẹ kówó pamọ́. Ìjọba ìlú òyìnbó máa gbẹ́sẹ̀ lówó máa pọ̀. Olúwàrèwí bá mi o. Olúwàrèwí bá mi. Ẹni sùúrù, ìjọba ìlú òyìnbó yóò gbẹ́sẹ̀ lé owó. Ṣé owó táwọn èèyàn bá kó sí lọ́wọ́ àlówó tó? Owó Nàìjíríà wa. Tó wà lọ́hùn. Kan èsètò tó ń kó lọ lọ́wọ́lọ́wọ́. Kó gbẹ́sẹ̀ lé nígbà tí wọ́n kúkú fún wa náà tẹ́lẹ̀, kó gbà lọ́wọ́ àwọn tí ọba jù wá lọ tó ń kó lọ sọ́hùn. Kò lè. Ìrònú rẹ̀ máa pọ̀ lómi o. Kọ́ máa lọ abọ́ lọ́hùn lẹ́nu géètì. Gbogbo àwọn ẹ̀dá ṣì wà lórí oyè. Orí kan pẹ́ra ọ̀dà ó ṣàfàṣẹ́ǹfù. Ẹ gbúrò àwọn agbolé bí mo orúkọ yẹn ń pè wọ́n. Fúlàní máa pa dẹ́ndẹ́ nù wọn. Ẹ̀kọ́ Olúwàrè sọ bá mi. Torí ẹ ti fi ibi san oore. Ẹ ti ṣe àwọn èèyàn Ọlọ́run ní ìkà. Ẹ ti gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹ ti gba owó ìpànìyàn sáwọn tẹ́jọba lé. Ṣé ń gbọ́? Àtàwọn ọba. Aṣọ máa tó yá máa mi níwà nẹ́kù o. Lọ́ba tán. Olóòtú. Bàbá. Orí. Aṣọ tẹ̀m̀pìlì pẹ́pẹ́ máa tó fàyà. Gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Orí ṣọ̀kan kélété o. A wà rí eégún tó ń bẹ nínú. Ẹni wà ní egbìwé gbàgbára máa rí o. Gbangba báyìí la máa rí. Àbísí ọ̀rọ̀. Bàbá Yorùbá. Bẹ́ẹ̀ni. Ọ̀gbẹ́ni. Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Ọmọdékùnrin Bánjí ẹ̀. Ọlọ́run àtúbọ̀ lọ́ra ẹ̀mí ẹ̀ o. Àmín, àṣẹ. Kó má bẹ̀rù, kó má ṣojo. Ọ̀rọ̀ a máa wù mí kọ́ mímọ́ bọ́n ṣe ń kọ́. Ìbáyé ń bú mi máa fi ṣàwádà. Bàbá Bánjí báyé ń bú mi máa fi ṣàwádà. Bọ́ba tí mo ní kò bá bú mi. Báyé ń bú mi máa fi ṣàwádà. Orin Ebenezer Obey. Má ronú o. Ọ̀rọ̀ rẹ̀ ò dẹ̀ ní dàbí Mósè àtàárọ̀ ni o. Bẹ́ẹ̀ni. Ẹ máa délẹ̀ lérí ilẹ̀ ìmúṣá tí wà nílẹ̀ lérí. Bẹ́ẹ̀ni, aláṣẹ. Ilẹ̀ ìmúṣẹ́ rẹ́kúra ń wá. Aláṣẹ Èdùmàrè. Adé ti súnmọ́ bẹ́ẹ̀ inú ìjọba yìí. Ìwé Daniel sọ bá inú ìjọba burú ìjọba tuntun kan máa dìde. Ó sọ bẹ́ẹ̀. Tí ò ní sẹ́ni tó máa bìjọba Yorùbá ìjọba Biafra. Ó máa fọ́ wẹ́wẹ́. Ó parí. Ó máa fọ́ wẹ́wẹ́. Tọ́ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí látẹnu bàbá wa bàbá Aládùúrà. Orílẹ̀-èdè ti pín Nàìjíríà mọ́. Àwa náà mọ̀. Mo ń kéde gbogbo gbàre mo ń sọ. Mi mene tekeli pérésì ni.
ó ti tọ́dún bíi 6 yìí mo ti ń sọ Bẹ́ẹ̀ni. sí 10. a ti gbéjọba ẹ̀ lórí òṣùwọ̀n kò kọjú òṣùwọ̀n. ojú òṣùwọ̀n a sì fàáyà. wọ́n ti fàyà wọ́n ti pín fún ará àjèjì. ọba tán. káwọn ṣe ẹnìkan ní àwọn Fúlàní ń kó nǹkan wọlé Yorùbá mẹ́wàá ń kó wá fún un. àwa ràn ń kó wá fún un. bẹ́ẹ̀ni wọ́n bá wa pèpè àlè wálẹ̀. àwọn bá tún lè gbọ́dọ̀ wálẹ̀ ni. àwọn máa pàtẹ́wọ́lé bá Olúwo kúrò lóróyè o. àtẹ́wọ́. báre mo wí ẹ olóòtú Olúwàrè sọ mí o. ok irú àtẹ́wọ́ ṣé irú àtẹ́wọ́ báyìí kó tó. sọ ń pàtẹ́wọ́ bá gidi jóná. tọ́ èmi àmọ́ pé irú àtẹ́wọ́ bẹ́ẹ̀ ni. àtẹ́wọ́ ẹ̀sẹ̀ ẹlẹ́yà àfẹ́ mọ́lẹ̀ ìkẹ́rù tọ́ rẹ̀. mo ń gbọ́ yín. a ò fẹ́ ẹ̀ ṣe ká má fẹsẹ̀ halẹ̀ o. àtẹ́wọ́ pétò máa lọ. a ò fẹ́ mọ́lẹ̀ yìí kóró wọn má kéèyàn mú. ìhun tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí ò lọ ṣọ́ọ̀ṣì alátẹ̀wọ́ ti jẹ́ ṣe bí ìlú àwọn mùsùlùmí ni wọn. kí wọ́n bá gbọ́ Yorùbá wọn ni wọ́n bá sọ̀rọ̀ àgbọ́ Yorùbá. kó lè yé mi náà. àfẹ́ nílẹ̀ yìí máa lọ. òun làtẹ́wọ́ yẹn. òun ra àtẹ́wọ́ yẹn. ike ẹjọ́ máa lọ ìyẹn bú. kábíyèsí Ọlọ́run. àsìkò bá Ọlọ́run rẹ̀ sọ bá mi ègbé nífẹ̀ẹ́ ní Ọlọ́run kò ràn níṣẹ́ kó ń jíṣẹ́. báyìí. ẹ̀yàn kẹ̀kẹ́ bá bí mi dèrò lórí ọ̀rọ̀ ọba Olúwo máa ń ràn mí sí. bẹ́ẹ̀ ni ẹ máa ń sọ. ẹ̀nà ọba rán mi sí mẹ́ǹ jíṣẹ́ ń. ẹ̀nà bá dẹ̀ jíṣẹ́ fún kí ara bá ta kó wá bá mi Jésù ṣẹ̀wọ̀n Ọlọ́run tó ní jẹ́ ká ṣẹ̀wọ̀n. àṣẹ o. aláṣíwájú wo náà dojú ìjà kọ. ṣùgbọ́n wọn ò borí. tó bá ti já síwájú tòótọ́. tó dúró pẹ̀lú Ọlọ́run pẹ̀lú àwọn òǹlẹ̀ bàbá ẹ̀. kábíyèsí Ọlọ́run. ṣé Gòláyátì fi ra ipa lágbára kẹ. ó lálí Dáfídì. ṣùgbọ́n ń bọ̀ ibi tó gbẹ̀yìn ayé rẹ̀ sí. ọ parí ọ padà yíwọ́. àdúrà yìí mo fi ń gbà wọ́ mo ń gbà ọba Olúwo rẹ̀ pé kọ́lọ́run kó yí padà. kó ṣe bí àwọn ọba. tọ́jú ọba ojúlówó. kó lè lórúkọ rere. bó bá ti pa gbogbo ìlú lẹ́nu mọ́ èèyàn ò lè pọ̀ lọ́rùn lẹ́nu mọ́ o. yóò sí láyéláyé. èèyàn ò lè pọ̀ lọ́rùn lẹ́nu mọ́ o. ààrẹ Tinubu mo má bínú pé mo tún padà sọ́dọ̀ rẹ̀. kò lè bínú òdodo ọ̀rọ̀. Ọlọ́run lè fi ẹ́ síbẹ̀ o. ìdí tó dẹ̀ fi ẹ́ síbẹ̀. mo kàn sára sí Tinubu o. àwa náà gbóṣù bàràbà ń tẹ̀lé lọ. Ọlọ́run bá mi dẹ́mi rẹ̀ sí o kó jẹ́ ó ṣàṣeyọrí sí rere o. Ọlọ́run mọ̀ gbé síbẹ̀ ni o. ok. ẹ mọ̀ pé èsì lè wà káàdì lọ́mọ eléyín gangan. bẹ́ẹ̀ni. torí gbàyàn dábàá lọ́mọ eléyín gangan. tẹ́lẹ̀yìn gangan bá ń bọ̀ láti ìta. lè sá máa pè sí. kò sí. Ọlọ́run mọ àwọn ògbébọ́ láti inú mẹ́pẹ́ yín rẹ̀ ní gangan kẹ má tún àròjọ́ mọ́ mi lẹ́sẹ̀ o. bẹ́ẹ̀ni ká má ní àwọn bàbá ń bú Tinubu pẹ̀lú èbú ara. bàbá dáadáa wà o. ok. mẹ́yìn kó lè gbowó mi. mẹ́yìn kó lè gbowó lọ́wọ́ mi. bẹ́ẹ̀ni. mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé mo fẹ́ jẹ́rìí mo ń jẹ mẹ́kù mo ń jẹ́ òyìnbó jẹ àmàlà láfọ́ àti ewédú. kí n bá dẹ̀ lọ Ọ̀yọ́ kí n rewédú pẹ̀lú gbẹ̀gìrì. lọ bá lọ. ó tán. kò jù bẹ́ẹ̀. ẹnìkan bèbí lọ́mọ níjẹta. tí bàbá ẹ̀ gbàwẹ̀ mímí sọ́dọ̀ sọ pé kí n gbàwẹ̀. mo ti ń bà láti kékeré wá. kẹ́tún máa wá farúgbó ara gbà. kí wọ́n á lọ ọ̀ṣà. kẹlẹ̀ lọ́ṣàánú láì jẹ́ pé ẹlẹ́ni tí wọ́n máa darí. mi gbàwẹ̀ o. ọbádọjọ́ ìtùnú àwẹ̀ ọjọ́ rẹ̀ Good Friday. ṣáàjọ máa ṣe o. nọ́ọ̀mà lágbára. ọjọ́ Ramadan máa parí.
ìtùnú àwẹ̀ ṣáàjọ máa tú o láṣẹ Èdùmàrè. àjọ máa tú o. ṣẹ́wọ̀n. Bàbá mi kìlọ̀ Bọ́lá Tinubu pé Olúwa pé kó pín orílẹ̀-èdè Yorùbá. Ó kúkú ń gbọ́ kò ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ọ̀nà méjì lorúkọ èèyàn kì í fi parẹ́ o. Oyènúsì ẹ ti gbàgbé rẹ̀. Olè ògbóǹtarìgì olè. Ògbóǹtarìgì a ní gbàgbé fún ṣetán kẹ̀. A ní wúrà nílẹ̀ Ìbàdàn. Ọ̀rí a ní gbàgbé fún Láyọ̀. Ransome Kuti ìyá dáadáa. Ìyá dáadáa. Ìyá àkọ́kọ́ tó kọ́kọ́ wá ọ̀rí ọmọọmọ. Gbogbo àrè nọ́mbà dílé lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n kó máa Bọ́lá Tinubu jẹ́ ká sọ̀rọ̀ rẹ̀ ní rere Ọlọ́run rán ẹ̀ lọ síbẹ̀. Lọ́wọ́ ẹ́sẹ̀rì tí mò ń kà ó gbogbo gbàtọ́ mò ń kà ó. Pé bó bá kọ̀ láti pa ẹnu rẹ̀ mọ́. Ìrànlọ́wọ́ ilẹ̀ Yorùbá, Oǹdó, Èkìtì, Ìjẹ̀bú, Ọ̀yọ́, Ọ̀ṣun. Lápapọ̀ ṣá. Lápapọ̀ ìrànlọ́wọ́ á dìde ń bò mí o. Àbí. Gbogbo ẹ̀yin iṣẹ́ olóṣèlú sì ń ṣe yìí. Yẹ̀yẹ̀ náà tù wá o. Bẹ́ẹ̀ni. Yẹ̀yẹ́ nẹ́tú àyẹ̀yẹ́ rí ti ni. Yẹ̀yẹ̀ náà tù rẹ̀ ń bá ká o. Tọ̀. Èèrà tí ò ní omi ọmú rẹ̀ ń rẹ̀ gbé dání o. Ẹ̀ṣá màá bá ń fàdúrà ọmọ olódòdè lọ́wọ́ mo ń lọ orí òkèlè ní báyìí. Pé kó ṣàṣeyọrí nípa pé kó pín Nàìjíríà. Pé àṣeyọrí Bọ́lá Tinubu rẹ̀ pé kó pín. Bàbá parí. Ṣùgbọ́n kò lè sáré pín o. Ṣùgbọ́n náà torí kó bá pín Olúwa sọ mi rè mú sọ o. À ń gbọ́. Àwọn agbára kan sì wà nílẹ̀ Haúsá o. Àfi kó yanjú ẹ má dá gìrìgìrì wò ó. Bẹ́ẹ̀ sọ afẹ́fẹ́ dìkú ènìyàn wájú ilé mi àti gbogbo ẹ̀yin gbóhùn mi o. Àmín o. Bẹ́ẹ̀ sọ kúdìí òjò ènìyàn lé Bọ́lá Tinubu o. Bẹ́ẹ̀ni. Kí kálukú wọn ya ṣọ́ra wọn. Kankan gbé jẹ́ o. Kòun náà sì ṣọ́ra. Ọmọbìnrin yẹn ń pè ní Yèyé Dára. Ẹ rántí ìgbà kan iye oògùn tó ń bọ̀ nítorí rẹ̀. Àwọn yẹn hà ti fíìmù ní ẹja fi bẹ̀rẹ̀. Ṣó ṣiṣẹ́. Ní àwọn yẹn ń gbò dúró lórí ẹsẹ̀ ẹ wá kẹ. Àrẹ. Àwọn Ṣàngó Ògún ọba lóayé wọn ń jà lórí irọ́. Bẹ́ẹ̀ni. Ẹni kò mọ bá rè ń fọ́ bá ṣeré. Kò yé wọn ni. The God of Ayọ̀nà kẹ́sì pé. Àwọn ọmọ Ísírẹ́lì kọ́kọ́ lọ. Àwárí ìran Ísírẹ́lì. Yóò bá rí ìran Ísírẹ́lì. Tọ́. Mo ti dé Jerusalem mo rí gbé ẹ kí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀. Ẹyọ. Àgéré Mùrẹ́yọ̀. Ní Jerusalem. Ní Jerusalem mi kì í ní ìtúndé bí kẹ́. Kò sí wàhálà. Mélòó Mẹ́kà òtòrí mẹ́fẹ̀ẹ́ kà fèsì mú wá lọ Mẹ́kà. Kò sí wàhálà. Tó ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí látẹnu bàbá wa bàbá aládùúrà Ìtàròbí. Ẹni bá létí kò gbọ́n tẹ́ẹ̀mí ń sọ o. Fáwọn ọjọ́ Yorùbá o. Tọ́. Ẹ má jẹ́ kẹ́sìn balẹ̀ wa jẹ́ o. Ìkìlọ̀ pàtàkì ni. Ẹ má jẹ́ kẹ́sìn balẹ̀ Yorùbá jẹ́ o. Wọ́n ń gbọ́. Kìnní kan ra kọ́dá kárí kẹ́sìn tó dé o. Ẹ má gbàgbé o. Wọn ò jẹ́jẹ́ gbàgbé. Ẹ má gbàgbé o. A lè gbàgbé. Wọ́n ń bọ̀ ní ṣàbí lọ́wọ́ ń ṣètùtù lọ́dún náà bí bàbá mi ṣe wí. Nọ́gbẹ̀sẹ̀ onígbàgbọ́dé o. Wọ́n padà lọ dáfá. Ifá kan gbà wọ́n lálejò. Ṣáàlejò yá dẹ̀gbà. Mo rò máa lé onílé náà. Láíláí. Ẹ má fi ibi san rẹ̀ yẹn onígbàgbọ́. Ẹ̀jẹ̀ kólúkàkù máa ṣe tirẹ̀. Mo orúkọ olóòtú. Bàbá. Inú àwọn baba ńlá wà nílẹ̀ Yorùbá. Mo orúkọ Yòǹjẹ́. Ẹ má jẹ́ kẹrin pọ̀ o. Yóò wọ́n Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà. Ọ̀run rẹ̀ máa ń máa lakẹ́. Ìtumọ̀ orúkọ rẹ̀ rí yẹn. Gbogbo yẹn máa ṣe yóò yín láyé. Àdé ọ̀run rẹ̀ máa ń máa là. Ó dìgbà ọba dọ̀hún kò tó yẹ gbogbo wa. Ọ̀dẹ̀ ń débẹ̀ kan padà wá. Ẹlòmí máa pa iná ní pákẹ́. Bẹ́ẹ̀ni.
èèyàn kọjá láàrin Boko Haram bí wọ́n bá ṣe bẹ̀rù máa bá lọ máa kọjá. yọ lọ lọ́bọ̀ fún rẹ̀. orí. tó ẹ̀yin èèyàn wa nínú ilé ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yìí látẹnu bàbá wa bàbá Aládùúrà Ìtàróbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá má sunkún mọ́. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá òun rèé, ẹ wò ó kẹ́ ẹ pé bàbá kẹ́ ẹ bá bàbá sọ̀rọ̀ lórí ohunkóhun tí ẹ bá fẹ́. bàbá ti sọ gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún wọn lónìí, wọ́n ní ẹ má fíláàṣì àwọn alẹ́ látago 9 alẹ́ ẹ má pe bàbá, àmọ́ bí ilẹ̀ bá ti mọ́ látago 5 ẹ tún láǹfààní àti bá wọn sọ̀rọ̀. nídìí èyí ẹ bá bàbá sọ̀rọ̀ lórí ohunkóhun tó bá rú yín lójú, ó sì dá mi lójú pé Ọlọ́run bàbá má sunkún mọ́. sọ̀rọ̀ kan má kánjú o. wọ́n ní ẹ má kánjú o. bóṣù yìí tẹ̀ ti jẹ́ oṣù ọjọ́ ìbí bàbá, ẹ láǹfààní àti pè wọ́n kí bàbá bá yín kí wọ́n fi owó orí àti ìpè àṣẹ tó wà nínú oṣù yìí kí wọ́n fi bá Ọlọ́run sọ̀rọ̀ nítorí yín. yóò sì dá mi lójú pé Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. títí ìgbà míì tí ẹ tún láǹfààní àti máa bá wọn pàdé, á sọ fún yín pé ó dìgbà kan náà, ó dàbọ̀.